Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba lóyìn ó sì pọn lórí ó sì kọ̀ǹfàmù ẹ̀. Aya bẹ́ẹ̀ wá pọ̀ ní Al-Qur'an àwọn oníwà dàsí. Walladhi yusalli alaykum wa malaikatuhu. Ọlọ́run ọba ní ọba wo tí yusalli alaykum. èèyàn bá fẹ́ sọdá tọ́ba bá fẹ́ sọdá yóò wá rán àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ ayé ọba kí lábájá àbí kọ́fọ̀ pa rẹ̀ ránṣẹ́ wọ́n ti gbàgbọ́ ba lọ́wọ́ àkíwá. Àmọ́ ní tó bá mú ọba tó gbéra rẹ̀ dìde tó bá lọ bìkan gbogbo rẹ̀ ọ̀rọ̀ fúnra Ọlọ́run ní wá jẹ́ ànábì. Walladhi yusalli alaykum. Nípa àsàlátù ní ṣe àwọn àfáà wa pín ní pé wọ́n àsàlátù ní Ọlọ́run sí fáwọn níbi gan. Ìlú ìṣòro ní ọ̀rọ̀jọ́ mi. Ó fi sọ títóbi bá ànábì ṣe tó gbé tàdà ànábì wa Muhammad. Àlàyé bá ànábì ṣe tó. Bí ànábì ṣe wá tó ní àyà kan wá ń bẹ tó wá sọ ànábì àtàwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀. Òun ni Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u 'alal kuffar. Ruhama'u bainahum tarahum sujadan yabtaghuna fadlan minallahi wa ridwana. Simahum fi wujuhihim min athari sujudi dhalika mathaluhum fi at-Tawrati wa mathaluhum fil Injil. Mathaluhum kamathali a'uba dharahum fastaghilatu fastawa 'ala suqihi yu'jibu zurra'a liyaghiza bihimul kuffar. Wa'ada Allahu alladhina amanu wa 'amilus salihati minhum maghfiratan wa ajran 'azima. Gbogbo orin wọn ni látọ̀dọ̀ ànábì wa Muhammad tọ́lọ̀ ń sọ̀gá wọn àtàwọn tí wọ́n bá iṣẹ́ tó jọ ọrùn wọn ń ṣe pọ̀ ọ̀lẹ̀ láàrín yọ kó lára wọn ẹ̀lẹ̀ àwọn náà kó lára nábì ọlọ́ gbogbo yìí wọn pátá. Abubakar ni Umaru ni Usmanu ni lẹ́yìn náà ní káramọ́lá ọ̀dẹ́ ìka gbogbo àwọn sàábé pátá tí wọ́n bá nẹ́bí iṣẹ́ ọlọ́mọdé àbá àsìkè ẹ̀bí fún wa wà sàlẹ̀ fún àánú fún wa ọlọ́gbọ̀ wa yọ́rù sí wọn ọlọ́gbọ̀ bá nẹ́bí ga sàmọ́lé bá nẹ́bí Dubai lọ ṣèbàláyé fà nẹ́bí Dubai lọ ọ̀sán nẹ́bí wa Muhammad ọlọ́gbọ̀ ìbọ̀kan wa lọ́mọdé wa lágbà wa lọ́kùnrin wa lóbìnrin wa ara tòsí wa ara jìnnà wa pẹ̀lú àgbogbo wa. Alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah ala bi dhikrillah tatma'innul qulub. La ilaha illallah. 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 La ilaha
إلا الله لا إله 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 إلا الله أولا كلام صرفة شيء ألف وأصابنا الله أفريد متبع يمشي وقدم صالح ولا متبع يمشي ولا يبطل تحية الرسول اللهم kọmísàn àtàlẹ́ iná mọ́tàbà bá múládà rẹ̀ bàbá wa ìmáàmù amúsàlá wọlé ọlọ́mbà ayọ́nu fún wa àwọn tí wọ́n ti lọ láàrin èsù sọ́dún ibẹ̀ ọlọ́yọ́nu sí wọn àti alọ́dà àfà àlífà abdulrasaq nítorí ọlọ́yọ́nu sí gbogbo àbúrò ayé àwọn fẹ́ ọlọ́mọtàbà ayọ́nu sí wọn ẹgbẹ́ àwọn òkú wa ọlọ́mbà ayọ́nu sí wọn wọ́n láti wọn àwọn náà yá sẹ́kù sórí dáadáa láyé tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam بارك الله لنا وكل يد الله عبد الرحمن يا متى ولا عاصم عليك ولا تجرب صلاتك ولا تعفت بها أفضل فينا فترة سبيلا الحمد لله الذي لم يتشي ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا قل الله قل الله قل الله ثم صرف يديه يرجو الله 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 أكبر كبيرا أمين صلاة وسلام عليك يا رسول الله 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 الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ولانا محمد فاطمة كل دولنا والله لواكم دواكم لواكم دواكم ولما
alẹ́ mọ́ yẹ̀yẹ́ wa. ẹwà mọ́jẹ wá ń yá. ẹwà mọ́jẹ wá ń yá. wàhálà sí rí. ní ayé. nínú sàárè. àtijọ́ gbé dàríkìyàmà. kò mójútó wa. lọ́wọ́. kó sàmọ̀nà wa. èyí tó fàánù ẹ̀kọ́jọ fún wa. fún wa. ọ̀dùnú rẹ̀ tó ká. ọ̀gàbalẹ̀ rẹ̀ ọlọ́run. bísí ayé ẹ̀kọ́ ká wa. bísí ayé ẹ̀kọ́ ká wa. bísí ayé ẹ̀kọ́ ká wa. gbogbo bí tó kálukú ti wá. ọlọ́run. gbogbo ta ẹgbẹ́ wájú wájú rẹ̀ ọlọ́run wálé yìí. ọlọ́run lálẹ́ yìí mọ́jú wáyé. ọlọ́run sàbà àṣàyè ìjọba Nàìjíríà. ọlọ́ba àfimúlẹ̀. ìjọba Nàìjíríà. ọlọ́ba àfimúlẹ̀. ọlọ́ba àfimúlẹ̀. ọba Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ pírẹ́sidẹ́ntì wa. ọlọ́ba àdótì wọn. àlékún àlàáfíà fún wa láti yọrí. wọ́n ti jẹ́ kábílẹ̀tì wọn. ọlọ́jọ́ wọn orí ṣe. sípíkà ni. sẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ní gbogbo wọn bẹ́ẹ̀ ọlọ́pàá àdótì wọn. chief of staff alájọ abdul hakeem adabi amina ọlọ́pàá àdótì wọn. ajiwa murtada ọkùnrin ọlọ́pàá àdótì gbogbo wọn. fáìsì wọn tẹ̀sí ọlọ́pàá àdótì wọn. ìjọba ayọ́lọ́pàá amúdó. ìjọba Lagos state bá wà pẹ̀lú wọn. ọba gọ́fúnà wa Babájídé Sanwó-Olú. ọlọ́pàá àdótì wọn. yẹ́mtì wọn. dókítà Abdulkadir Hamza ọlọ́pàá àdótì wọn. Spíkà wa Alhaji wa Yasir Ọbaṣá ọlọ́pàá àdótì wọn. kábínẹ̀tì ọba àdótì wọn. ọlá tó tóbi rẹ̀ ọlọ́run. àwọn àyímọ̀ ọba ìmámúlé ọlọ́mọsàbà àdótì wọn. ọba ọbẹ̀ èkó ọlọ́pàá àdótì wọn. wọ́n jà dídàmú wọ́n jà ní wàhálà. ìjọba Kwara ọlọ́pàá àbójútó wọn. ọba àbúlò ọlọ́pàá àbójútó wọn. ọba àyímọ̀ ọlọ́pàá àbójútó wọn. alájọ àmùtíwà lọ́lọ́pàá àbójútó wọn. alájọba àbójútó wọn. gbogbo yé wọn ọlọ́pàá wà pẹ̀lú wọn. ọlọ́nàbí Muhammad. Allah هو الرحمن هو الرحيم هو المالك هو القدوس السلام هو المؤمن هو المهيمن العزيز هو الجبار هو المتكبر هو الغالب هو البارئ هو المصور هو الغفار هو القهار هو الوهاب هو الرزاق هو الفتاح هو العليم هو القابض هو الباسط هو القابض هو الرافع هو المعز هو المذل هو السميع هو البصير هو الحكم هو العدل هو اللطيف هو الكبير هو العليم هو العظيم هو الغفور الشكور العلي الكبير العزيز المقيت العزيز الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث السيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدر المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك والجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضر النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور جل جلاله وتقدست أسماؤه وتعالى صفاته. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا.